abe glory olorun mustafa ni o la la baro wa sore emergency kile oni o potosu olorun mustafa ni o la la baro wa sore emergency kile oni o potosu olorun mustafa mi o la la baro koko asore emergency olorun mustafa mi o la la baro asore emergency kile oni o kotosu eh mo ti de oluwa so fun jesu ki jesu so fun emi mimo mo ti de oluwa so fun jesu ki jesu so fun emi mimo ipo ti mo wa yi o te mi lorun ni mo se wa ipo ti mo wa yi o te mi lorun ni mo se bebe o ti to akoko wa de mi si se mi o la la baro wa sore emergency olorun mustafa mi o la la baro wa sore emergency kile oni o potosu ke wo de ke ma sanga pa duri bi su dine pa o gbogbo eni ba dije eni wa doro ya kon ja lata ko go re kile oni o potosu kile oni o potosu ina ma jo wa Olorun se bi oba kile oni o kotosu kile oni o kotosu ani kojo oni o koton lo kile oni o kotosu olorun mustafa mi o la la baro o sore emergency kile oni o kotosu o ni e be olorun mustafa mi o la la baro o sore emergency kile oni o kotosu olorun mustafa mi o la la baro o sore emergency kile oni o kotosu sọbẹ olorun mustafa mi o la la baro o sore emergency kile oni o kotosu de gaga wu tembe fi hu tabas twara bina jala faru bika uraba no se olori ogun aye re loruko jesu o pe ma deba jẹjẹ olorun alaafia ki o wa pẹlu gbogbo eniyan to n gbọ ohun mi ibo lo wa to ti n gbọ asọtẹlẹ ni mo sọ sinu aye rẹ ọsẹ maa pe ọ ọsẹ tuntun leleyii ọsẹ to logo ọsẹ to ni ọla mọnde akọkọ ninu oṣu kẹwàá oṣu awari oṣu ogbo oṣu igbega emi sọtẹlẹ sayi ẹ lórúkọ jésù o máa rí mú lọ́sẹ̀ yìí ògo yẹn tó ń wá kiri o máa tẹ̀ ọ́lọ́wọ́ lọ́sẹ̀ yìí ipò tó ń wá yẹn máa bọ́ sí àyè tó ń lépa yẹn máa bọ́ sí tó fẹ́ lọ yẹn wà débẹ̀ ìrọ̀ ògo àsẹmọ́ lára wàhálà tí ń bẹ̀rẹ̀ ló parẹ́ àánú kò gbẹ̀jà rẹ láàánú gbà láàdẹ̀ ṣe bí ọba jésù olúwa wá orúkọ mi ò yí padà apostẹ́lì yìí náà ni dr smo mustapha jp baba sebioba láti ìjọ sinopra golden church land of reality tí olújọ á wà ní gbaremu idiobi airport area ní ìlú ìbàdàn. ọlọ́run tó fi iná dáhùn ó dé o níbi ìsọjí alágbára ńlá festal fire for fire crusade oni sọjí àgbáyé apostle dr smo mustapha jp baba sebioba festal town ìlú èkó máa gbàlejò olúwa. bẹ́ẹ̀ni o gbogbo ẹ̀kọ́ ẹ̀túyẹ̀ yẹn máa bọ̀ wá pàdé olúwa tó ń fi iná dáhùn àdúrà níbi ìsọjí alágbára ńlá yìí festal fire for fire crusade tó máa wáyé ní FAH stadium road 23 second avenue festal town lagos sẹ̀rẹ̀ lọ́jọ́ monday ọjọ́ kẹrin títí wọ friday ọjọ́ kẹjọ oṣù kẹwàá láago mẹ́rin ìrọ̀lẹ́ lójoojúmọ́ odidi ọjọ́ márùn-ún yẹn gbáko festal fire for fire crusade iná tó síwájú olúwa máa sọ kalẹ̀ ju àwọn ọ̀tá rẹ̀ rú ìwà wa máa ṣe bí ọba bí ogun bá ti ṣe tí de ń já parara apọ̀sù dr smo mustapha jp baba ṣe bí ọba lọ ni kí n sọ fún ẹ wípé tí ẹ náà ní ìṣòro ṣe lórúkọ jésù gbà bẹ́ẹ̀. jésù ọmọ maria alágbára láyé àti lọ́run mo gbàdúrà ní orúkọ rẹ gbogbo ẹni tó bá gbàgbọ́
a so tele lele aye re ma fo amen ere o go asemo lara amen wa de se bi oba amen yesu oluwa wa amen e ka bo si abalala loruko jesu e ori anugba amen o wa be aye re wo amen ro jide wa ba wo do re to ala akoko to nbe bi lo nso ni party iranse kan ba lo se wa so pe ni ilu to nwa yen iyan mu ni to wa sa sugbon lanfani ati mo ra onje orisirisi fun awon eyan nti e be ni sa o ni aburo ohun to wa jojo omo iya kan omo baba kan wa wa sodo ohun wa toro onje o ni sugbon wo ko fun ni iya to wa bi ohun lomo loju aye to ti iku o wa yo sun loju ala na pe to fi fun fun omo na lo nje ebi eje kan na ni ibe ohun lo taji si na o ele so fun nipa ilaja laare wa ti eto won bi lo to je aburo re ohun ko to ko sele o le se o alaare so fun pe ma baja o tori pe bo ti o ki yan omo to bo ti o kan le to ati fun ni ase lati ni oro to mo se ipin fun ni fun awon eyan maran ro taburo re ba se o ko dariji tori pe eleda mo mo re lohun ko sun no so fun pe ko toju re ko ti ya o sugbon yo sele be tori na ko ki sara ohun po manje ko faja laarin iwo ati yoruba wi pe okun omo iya ke ija loruko jesu ogun aye oni bori e amen ba won te lo mi ranse lala po ori ogede wowe ni oju ala ohun ogede wowe ni igba to ori eleitan ni awon soja toju won ranju koko na tun wa nle ohun ni oju ala yen sugbon mo ko ba ohun o titi to n fi taji okay ogede dara loju ala to ba ri ogede ti nkan ba le o so fun o pe nkan o nbo wa dero ohun to le nbo wa dero ka sa ti gbekele Jesu Oluwa se mi la se pe baba mo gbekele o da mi lohun se mi la se pe mo binu now to ba ti la lari ogede a ma se tumo won ko le ma ye yin to ba je ogede wo we to ro o so fun o pe nto le o nbo wa dero ala daada niyan sugbon to wa le nbe ni pe soja ba leyan loju ala iyen ni pe ogun kan leyan ogun te wa le o yi ma foju di o tori pe nipa ideron to ba di pe ogun de ki je ki yan gbadun igba ideron so tete ma gbadura ogun ti o je ko gbadun igba ideron re kolorun ko le kuro loruko jesu wa bori ogun na amen oku kan iranse ni ile ijosin ti ohun lo ohun sa lala kan gbogbo nu church yen kiki imole ni sugbon to ya ohun lenu ni pe to si ba ohun leru aye akorin gangan o wa sokunkun beni sir oluso agbota yen ni wa fi ogbon ri imole nbe ninu church to wa mo paro church yen agbara olorun wa nbe ogo olorun wa nbe lori yen imole to ri yen o so fun o nipa agbara olorun o wa nbe sugbon laarin akorin won ni lo adura eleme koko kan wa nbe to de le affect iru aarin awon akorin be so kan tete gbadura iru olorun lo ma tu asiri e oluso agutan le ma ri o ko tumo ti pa olorun oluso agutan yen iba ma ariran jo ko lo ohun to olorun ba fi han wuli o le ri so pe wuli yen abi pastor oluso agutan be ko so fun won iru ala ti o la ki won tete gbe igbese loruko jesu ti nasaiti gbogbo ijoba asiri okokun ninu ijo na oro atu asiri amen pe to ngbo mi esame gbogbo ijoba ati asiri okokun na ye oro ma tu loruko jesu amen anuba amen jesu oluwa wa amen emi awon woli agbara ni israeli gbogbo eyan ni ko same aye re ma dide amen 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 oluwa ni egbadura fun ase igbedide egbadura fun ase igbedide agbara kan be ton pe ni ase agbara kan be ton pe ni dide meji lo papo e bere fun ase igbedide emi o ma nto gbagbo emi so bi wuli lara awon to ma dide lose yi iwo je kan ninu won amen wa dide amen wa deyan amen jesu oluwa wa amen na mo wa ran oro jade ni pelu ase oni lojo aje ase de wa ninu oro oro nbe ninu ase bibeli wi pe oran oro re jade o de mu won lara da ase ni agbara ni afifu awon kan lati ra oro jade lati si agbara
ki se awon ni o si se agbara ohun amoro ti won ran jade en lanu yin gbo emi o si kun iran se ni awa ise ta ran mi lati soro jade ki ase orun de gori e ki story e de change to ba gbagbo iye awon to gbagbo awon la fi agbara fun lati di omo olorun iwe johanu ori kene ese keji la lo so be bi iwo ba wa lara awon to gbagbo loni mo so fun o pe ni oruko jesu ti nasareti aye ra dide amen aye re ma dide amen afi ka aye re o dide amen woni aye re ma dide amen woni aye re ma dide amen woni aye re ma dide amen ba mi dada ni pa agbara bi orun ni eyan ti le gba agbara won ye awon ti emi olorun ba nbe ninu won jesu papa lawo o so fun awon eyan ninu we look ni ori kari say keji de ni ogun ati kokan de ni ogun the book of Luke chapter 4 verse 18 and 19 jesu lie no re o si wi pe yes emi oluwa nbe lara mi emi oluwa nbe lara mi nitori ti o fi oroyan mi o fi eni keni to ba je nkankan ororo gbodo wa lori e mi mo boya ororo ti nbe lowo ti e ororo so ti wa lowo e to ba wa lowo e sa je ko ready tori asetin wonu e lowo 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 agbara olorun ni ki se eniyan opolopo eniyan ni won ti anoint ara won ti won de ti ni testimony mo fe ki won na ko ni testimony olorun fe gbe odide won fe da soro re won ni ranse mi gbe ebe ati adura kale ala adorin ojo 70 days fi bere fun agbara ase igbedide gbo mi dada awon eniyan kan ara mi si awon ta ara mi si won de ti gbagbo won ti mo pe awon wa lara won mi mo gba to ti rakoro mi mo gba to ti fa mi mo gba ti won ti je ko dide mi mo gba to ti wa ona oke hey emi so fo bi wo ba gbagbo ase igbesoke o ya ko wa aye re amen yes lati wa su irere fun awon otosi lati wa su irere fun awon otosi yes o ti ran mi wa lati se iwosan awon kan onirobinu je o ti ran mi lati se iwosan fun awon ti okan won baje yes lati wa su idasile fun awon igbekun lati wa su idasile fun awon igbekun emi o mo ru eyi to wa boya won gba olokan je lowo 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 boya won fi o si igbekun tabi ninu aisan boya won fi o sinu ide abi ninu ahamo boya o ti wa na o deri boya won ti gonje kuro lenu re boya won ti gba ipo lowo re boya won ti gba agbara lowo re mi o mo amo bi iwo ba gbagbo mo duro bi wole mo so aso tele aye re ma dide amen ni oruko Jesus aye re ma dide amen gboro kan be yes itun riran fun awon afoju agbogbo awon ti aye ti di ona mo ti e mo ona bayo e pe won e je ka jo gbadura e pe won iwo to gbo mi to ba wa nbe ninu agiju awon agba ti won ju o si ti won je ko lore ori o ti won je ki won na ko ri olore loruko Jesus o ya ma jade bo amen loruko lo ma jade bo amen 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 yes ati lati jowo awon ti a pa lara lowo gbogbo awon ti aye pa lara ti won ti sa logbe awon ogo kan be aye ti sa won logbe awon ene bini won ma di pelu ogo awon eniyan ni ta ba ri pe ologo bi won se ma gba ogo yen wole won o ki fe kelo mira ko dide koda ise won ni lati ma target awon to lo fe gbe soke gbo mi dada bi won ba gbo mi ni so aso tele faye re loruko Jesu imo won lori e o ma dasan amen o ma dasan amen so pe ki ede won ko tuka ki ede won ko tuka ki imo won ko daru ki imo won ko daru ki ede won ko tuka ki ede won ko tuka ki imo won ko daru ki imo won ko daru ki ede won ko tuka ki ede won ko tuka ki imo won ko daru ki imo won ko daru awon tin dimo kokon lori e loruko Jesu orun atuwaka amen ni pa gbara lo orun atuwaka amen orun tin be lowo la fe lo action ni ni mo de fe ko no action yen dada mo fe ko jade pelu ogo mo fe ki ota ko beru e mo fe ka ri e ka sa mo fe ka laanu ko pe o ago re gbodo dun wo gbodo ri alert be ni wo gbodo ri ni wo gbodo gba me layo nibi to ti reti e o ni na ni ojo na o se gbodo pe o wo gbodo ri owo olorun ira awon to gbagbo esa mi mo duro bi woli
mo so so tele mo ni aye ra dide amen loru ko jesus aye ra dide amen aye ra dide amen o ma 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 dide amen a ma da ororo sori e to ba wa ni badan bi to ba wa ni badan ati agbegbe re ni oyo state ore ofe wa fun o lati wo mi dada ni ori mo aworan re kan lo yi TV CBCOS wa bambe to ba ni start time le lo si number 113 to ba ni go TV lo si number 105 wa bambe ninu start time na to ba lo si 192 o bambe o wa ni BCOS to ba te ni gbogbo e wo kan tune si BCOS wa ma wo program te bi oba laago mefa si ago meje laaro iri owuro won ma tugbe laye batan sey kori apawo anaya emi so so tele bi o ba gbagbo loruko jesus aye re ma dide amen o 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 ma dide amen second better pe ni gbedide owo olorun lo wa to ba de wu a de fi le en kankan en ken lowo to ba ti fi le olowo bo ti wu ki aje le re gboguto ko si to le se bo ti wu ki orogbo owo ko gboguto won a le fi ose kankan tori pe olorun lo mo mo gbe okale kari adaru afa ibi ta gbe okale si nitori awon ebi re nitori awon ara re loruko je aye o le ja obo amen e gbe orun yen a ma wo lu adua a se de ma tele mo duo bi woni mo so aso tele loruko je o ma dide amen o ma dide dide lo ja si Erasa, o sele wi pe omo mi yen o fe se passport lo fe travel asa wa se o ti to bi a month nsin South Africa lo fe lo so en to an ba se yen wa so pe ah ipe South Africa le nsin yen mo ni Olorun se bi oba ti wo ba ti ni gbagbo Olorun se bi oba ma se gbogbo ta gba te fi lo si travel te lo ma gbe oro soke bayi pe Olorun se bi oba o ya ko so kale sinu oro yi mo anoint gbogbo document omo yi so mi ti se embassy yen bayi ma wa ma fo oro yi ma fi ma anoint ofurufu be yen nipa igbagbo mo sha wa nse be yen what do you get am wa text message sinu WhatsApp yi pe baba se bi o baba mi pray ko to defy de mo fe gbo message ayo ko mo igba visa ngba to ma di lana Olorun ya mi lenu Olorun ba mi fun ni visa yen hallelujah ah eni to ba se gan ni ah pe o manage pe ko won ro bon le fun pe won kan gbowo lowo e ni mo ni Olorun se bi oba ni omo yen wa so wi pe ngba tan fun ni passport hun mommy ohun ri anointing ohun ni pe ah mo lo ri anointing ohun ri anointing ohun lara passport ah mo ni Olorun se bi oba ohun ri anointing ohun lara passport ohun e te bi si ohun beni no agbara nbe ni oro wa e gbo gbogbo eniyan emi so gege bi woli ni oruko Jesu ti nasaliti ase oro o ya ko flow saye loruko ami Jesu ori adugba ami Jesu oluwa wa ami loruko Jesu iwo le ri ko mami sare wa gbaye gbala re o ko to pe ehe mo gbadura fun gbogbo eda to lanfani lati wo mi lati gbo mi loruko Jesu Olorun igbedide o ma gbe aye re dide amen Jesu o ma gbe sere dide amen ko Jesu okan re ma ba amen o ma se bi oba amen ko Jesu Kristi agbara wa amen emi soke baby dide mami la wa soke inga ju aye la Mama,
loruko jesu orun ma gbe odide amen ore pariwo olorun mi olorun mi o gbe mi dide aye aye gbe mi soke re sada dra o ma jesu o ma jesu emi mi mo aye aye gbe mi soke re sada dra o ma jesu o ma jesu emi mi mo aye aye gbe mi soke re sada dra o ma jesu o ma jesu emi mi mo aye aye gbe mi soke re sada dra o ma jesu o ma jesu Isale ti sun mi aye nbe loke loruko Jesu orun ma gbe mi atiwo soke amen ore pariwo olorun igbedide o olorun igbedide o gbe aye wa dide sada dua oruko Jesu oruko Jesu oruko Jesu emi mi mo ti o ma yo ta re lenu loruko Jesu orun gbe odide amen agbara igbedide o ni mo bere fun loruko Jesu orun ko ran lowo amen loruko Jesu orun ko ran lowo amen ma le sami meje pelu ifosoke mo mo baba ku sisa loruko Jesu orun ma gbe ran lowo dide fun amen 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 loruko Jesu wakati ya dura peteru baro dide wakati ya dura ememe magwe medide oya wakati ya dura peteru baro dide wakati ya dura ememe magwe medide wakati ya dura peteru baro dide wakati ya dura ememe magwe medide oya wakati ya dura peteru baro dide wakati ya dura ememe magwe medide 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 wakati ya dura ememe magwe wakati ya dura ememe magwe medide wakati ya dura ememe magwe medide gbogbo eyan ni ko gbadura oluwa lakoko adura re emi mi ma gbe aye mi dide adura oruko jesu oruko jesu oruko jesu emi mi ma o bi bẹni wipe
emi olorun lo fun o ni agbara lati ni oro Deuteronomy orikejo ese kejidilogun e pariwo agba lati dide olorun gbe wo mi o ya dua o wa jesu o wa jesu o wa jesu e mi mi o pa wa la Oluwa amen agbara ti mo nilo ti ma fi bori ota mi kida isegun ti mo nilo ti ma fi boji ota mi je iwo sala lagbara o to bori ohun to de kogun fagbara re han lori mi kinde se bi o agbara ti mo nilo ti ma fi bori ota mi kida isegun ti mo nilo ti ma fi boji ota mi je iwo sala lagbara o to bori ohun to de kogun fagbara re han lori mi Olorun Mustafa se bi oba pe e ko wa lati wa gba itusile pelu igbagbo to daju iwo sa ma bo tara ni seed of Christ church ogun to ba e de be ko ni ba e pada de le mo ogun e agerara pe ohun keran agbara ti mo nilo ti ma fi bori ota mi ida isegun ti mo nilo ti ma fi boji ota mi je iwo sa la lagbara o to bori ogun to de kokun fagbara re han lori mi Jesu Oma Maria en to ni gbogbo agbara ati ase ikede lele yo gbogbo en to ngbo mi loni o ra adugba amen eni to ba gbe ride wa pade e amen eni e ma sawari e amen oro sawari e amen o ni misi e amen o na ni misi e amen o ya lo pade e amen wa je yan amen e dara fun amen Jesu Oluwa wa amen loruko Jesu wa ra adugba amen e ma gbo mi o First tag man ni agbara loni a fe gbadura ni a o gbadura olorun ma na wa agbara itare fe yi pada gbo mi dada gbogbo isi agbara okoko ijoba ota ninu aye olorun fe ti kino o fe fo won danu ati ko sile ninu ewe mimo iwe oni sam ori keji ese kesan oni opa irin ni iwo fi fo won tutu opa irin adura won ti wa ta fi pade ta de jo gbadura ina maran o ta ma mo pe looto o ti ku leyan lasan loruko Jesu wa bori ogun amen to ba wa ni ilu Eko ago merin la o pade lori feed laye ni first tag to ba bo lati okoko lati badagri lati agboju lati barak lati yanoba iwo sa sokale ni alakija to ba ti sokale nbe wa so wi pe o nlo si road 23 tabi 24 mejeji gate mejeji lo jade si ori feed yen loruko Jesu wa ri anugba amen o ba je pe iyana paja lo tin bo atabule egba osodi lati sango lati muse iwo sa awo moto to nlo si mile 2 wa sokale ne rainbow second rainbow to ba sokale second rainbow wa wo morua tabi bus kekeke yen to nlo si alakija so pe wa sokale ne road 23 tabi 24 gate mejeji lo jade sibe to ba nbo lati area orile wa wo moto to nlo si okoko won na se keno wa sokale ne agboju o le gbe bike abi ko wo bus e o ko so pe o nlo si alakija wa sokale road 23 tabi 24 inu gate yen e wole sibe bo mi dada asale o ni ma ni agbara ko ndede dara fun eniyan mo mo pe igbese re ti asale yi o ma se kini o ma yi ta yere pada ja pade nbe
owo agbara fe sokale o fe da ina o fe ri owo olorun wa mo pe ni toto olorun be ni si oni a ma fi se woni han wa mo pe olorun ni agbara power adaya isi awon apostle be sibe wa foju gani isi awon apostle ara mi si gbogbo eniyan to ba gbagbo mo so aso tele saye loruko jesu ti nasaret aye ra dide amen o laye ra dide amen aye ra dide amen aye ra dide amen aye ra dide amen gbogbo program wa ni bana pata lo ma wa nbe gbogbo program sei ni gbogbo awon branches wa o teswaju eyin adi amure adua lo ngba agbara oke gba mo so aso tele bi won ba gbagbo loruko lu aye re ma dide amen oju ororo yen ase ma wonu e itare bodo yi pada wa de ri owo olorun ogo lati orun wa yo de sokale dandan ni ko se bi oba loruko lu wa se bi oba amen kono ba sile fun ebe adura ati ibere 080 820 8888 loruko Jesu ari anugba amen kono ba fi si olokan lati se oko fun ise iranse yi abi o fe san ore majemu re won bi won ti san ore majemu o de si wa ni okan won lati san ma fu odi number to ma se si abi o ti eni kan ni kina wo lo ore majemu be ni ore majemu yen la fi support owo radio stations ti an lo ati televisions ti an lo fun program won yi eyin na ni olorun lo loruko Jesu o ni wale lai lai amen o ni o ni wale amen eni ore majemu na egberun kan ati bi olorun ba se fun oni agbara olorun ba ti fun oni agbara be ni loruko Jesu aye ra dide amen wa de ri anugba amen o ni wa ri anugba amen fo number na sile 30 32 67 02 85 Mustafa Solomon Moses lo ma gbejade ni Fourth Bank loruko Jesu wa jeyan laye amen ni wa dide eyin ologo ebi oni atete se wedding anniversary mo gbadura fun yin loruko Jesu orire ma je ti yin amen ki oku orire wo ki oku orire wo ki oku orire amen to nle pa to nbebe olorun afi le olowo amen ni se bi oba amen ko ni fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you loruko Jesu wa ri anugba amen bi ororo yen shocking bo soro bi wole mo ra agbara lo wo ororo yen ati na agbara ase atoke wa loruko Jesu oya ko wo ororo yen lo amen wa ri ojure olorun amen wa ri teniyan amen mo yo fe ma to fo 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 amen o ba ti le bi ororo ya no ti ara re loni ala anu ma pe o amen o wa ori amen olore mi pe mi ala anu mi pe mi o namba mi ti wa fe le bu e pe mi sori ago loruko olore ma pe o amen ala anu pe o amen wa de se bi oba amen yesu oluwa wa amen koju senikan e so fun pe emi gaga le le ko olorun to fi na down o de o so ti alagbara unla let's stop fire for fire crusade koni so ti agbaye apostle doctor ese mo Mustafa jebi baba shebi oba let's start town ilu eko ma dale jo oluwa bani o gbogbo eko eju eye ma bo wa pade oluwa to nfina da won adura bi so ti alagbara layi first start fire for fire crusade so ma waye ni FH stadium road 23 second avenue first start Lagos sere lojo mande ojo kerin titi won friday ojo kejo su kewa lago meri role lojojuma odidi ojo marun yen gbako first tank fire for fire crusade ina to siwaju oluwa ma so kale ju awon tarerun iwa wa ma se bi oba bi ogun ma ti se ti de nja parara apostle doctor Samuel Mustafa JB baba se bi oba lo ni ki so fun e wipe ti ena oni soro se loruko jesu gbagba